Pàǹsàpàǹsà. Ẹni tí mo fẹ́ fi hàn yìí, olórin aforin jìjàgbara ni wọ́n jẹ́. Wọ́n dèrò ọ̀run lónìí, àmọ́ nínú àwọn iṣẹ́ wọn tí wọ́n ṣe sílẹ̀ ń fọhùn. Ìkan nínú àwọn orin wọn tí wọ́n kọ ni mo ti rí ìjìnlẹ̀ èdè kan tí mo sì fẹ́ ká kọ́ ká máa ṣàmúlò nínú ìpèdè. When you are revolutionary and you talk the truth, people will come and slap you down. Then you talk the truth again, they lock you in jail. Then when you are very strong and you talk again, they may kill you. They may even burn your house down, like they burnt my house down at home. When they burn my house finish, some friends who are very Africans know they are very afraid of life. Hey fella, yourself, don't talk truth again. You see, they come and tell you not to say the truth again. Then I tell them and say, them never hear anything at all. Then go hear Pàǹsàpàǹsà. Pàǹsàpàǹsà. Ìjìnlẹ̀ èdè lọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ sì ṣe mọ̀ wípé olórin aforin jìjàgbara ni Fẹlá, ànàmọ́lọ́rẹ́ orin kò lè tayé. Wọ́n fi ọ̀rọ̀ yìí bá àwọn òṣèlú wa nígbà náà wí ni you go hear pàǹsàpàǹsà. Kí wá ní ìtumọ̀ ọ̀rọ̀ yìí? Ó túmọ̀ sí ọ̀rọ̀ ńlá kan, ọ̀rọ̀ àgbọ́sọríkọ́, àgbọ́fajúro fọlọ́kàn líle, ọ̀rọ̀ tí nàmọ́lọ́rẹ́ tí buyọ̀ sójú ọgbẹ́ tútù. Pàǹsàpàǹsà lọ̀rọ̀ sùnùkùn tá a sun olórí kunkun ẹ̀dá kó lè pèwàdà. Òun náà là á bọ́mọ aláìgbọrọ̀ sọ kó lè ṣọmọlúàbí. Pàǹsàpàǹsà ọ̀rọ̀ a máa dunni, ṣùgbọ́n a máa ṣàǹfààní fọlọ́gbọ́n. Kì í gbọ́ kì í gbà ẹ̀dá ní sọ pàǹsàpàǹsà ọ̀rọ̀ dógún dọdẹ. Pàǹsàpàǹsà ọ̀rọ̀ kì í ṣèpè o, bẹ́ẹ̀ kì í ṣègún. Ọ̀rọ̀ tí múni ronú jinlẹ̀ ni. Fèrè tọ́dẹ fìkàrà fọn sí ti ajá kó mọ̀ bá a sọnù ni. Òtítọ́ ọ̀rọ̀ tó korò bíi jogbo, ọ̀rọ̀ tó le lára bíi kàásì nǹkan. Ká má parọ́, Fẹlá sọ Pàǹsàpàǹsà means they will hear more and more and more until they can hear no more, because the truth can never die. Pàǹsàpàǹsà. Báwo lẹ̀yin náà ṣe máa lo pàǹsàpàǹsà nínú ìpèdè? Ẹ fi sẹ́ka àwílé, mi ò ní ṣàìfèsì. Ẹ má gbàgbé láti share fídíò yìí fáǹfààní àwọn èèyàn mìíràn, kẹ́ ẹ sì fi pamọ́ torí ọjọ́ ìwúlò rẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe pín fọ́nrán yìí ká tó, lẹ ṣe ń gbé èdè Yorùbá lárugẹ tó. Ṣé ẹ fẹ́ rírú àwọn fọ́nrán akọ́nilẹ́kọ̀ọ́ báyìí níta-yọ? Ẹ tẹ̀lé mi lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ gbogbo @Komoniwa1, kẹ́ ẹ sì subscribe sí YouTube channel. Màá tún rí yín láìpẹ́.